Hi everyone, welcome to my channel. Oníṣègùn ó wà láàyè ọ̀tọ̀, babaláwo wà láàyè ọ̀tọ̀. Oníṣègùn jẹ́ lẹ́yìn inú tá a bá ní irúnmọlẹ̀ ojúkọ̀ tó ìgbàmọlẹ̀ ojúkọ̀ sí àwọn tí wọ́n ń pè ní irúnmọlẹ̀ ara wọn l'Ògún, Ṣàngó, ara wọn ni ọ̀ṣàn yìí wà. Ọ̀ṣàn yìí ni ó wà ní ipa àwọn oníṣègùn tó jẹ́ pé ọ̀ṣàn yìí ni àwọn oníṣègùn tó sí lẹ́yìn ní ìgbà tí àwa babaláwo tá à ń tó sí Ọ̀rúnmìlà lẹ́yìn. Ní tí ó fi wá yàtọ̀ síra wọn ni pé babaláwo ń ṣe ògùn, oníṣègùn ń ṣe ògùn, ṣùgbọ́n ògùn nìkan ni ti oníṣègùn. Tẹ́ ẹ bá rí pé wọ́n wá mú ògùn kalẹ̀ wọ́n ń tẹ fáṣí, èjì ògbè ní ọ̀yẹ̀kú méjì ní wòlíì méjì ní ń tẹ fáṣí, èyí ti di ti babaláwo nìyẹn. Nítorí wípé ní ìgbà kan nínú odùfà kan ọ̀wọ́nrín ọ̀bàrà ọ̀wọ́nrín ìdíbẹ̀rẹ̀ ni ó ní díẹ̀ òtọ́kùnrin adíbá fún Ọ̀rúnmìlà òkìtàn bàbá ńlọdẹ kọ́gbọ́n lọ́dọ̀ lóde ọ̀run. Ṣé ẹ rí Ọ̀rúnmìlà ní ọdọọdẹ tó ń ti lọ́dẹ kọ́gbọ́n lóde ọ̀run yìí ó lè ṣàṣeyè níbẹ̀ wọ́n lè bọ ní kí Ọ̀rúnmìlà òru. Àwa mọ̀ ní ẹbọ, àwọn kan mọ̀ ń jákà, àwọn kan mọ̀ ń ṣàkà, àwọn kan mọ̀ ń létùtù, àwọn kan mọ̀ ní ìdámẹ́wàá, àwọn kan mọ̀ ń tọrẹ àánú, ẹbọ lẹbọ jẹ́ ọ̀nà tí olúkálùkù gbà mọ ìrìn àjò ẹ̀ ló ṣọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ rí wọn ní kó Ọ̀rúnmìlà ṣètò tó lọ kó ṣe jákà àti ẹ̀ ṣàkà àti ẹni kó tó máa lọ kí ló rú létùtù wọn sì yàn lẹ́bọ bẹ́ẹ̀ ó ṣètùtù jẹ́ lẹ́dàá rẹ̀ ọ̀ràn ó ṣe é torí pé téèyàn ò bá ṣọnù kò ní rí he ó ṣètò ìtàn ló bá gbéra ló fẹ́ máa lòdì ọ̀run. Ìwọ ọ̀sẹ́yìn ọmọ ìyá mi lọ jẹ́ àbúrò èèyàn lẹ́yìn mi lọ jẹ́ aṣáájú wà ní àbúrò lẹ́yìn mi náà lọ sí jẹ́ àjọ lọ sí òdi ọ̀run ó lé mi lọ́rùn èsì ó lóun lọ rè kọ́ ọgbọ́n ó nítorí yẹn ní díẹ̀ òtọ́kùnrin ní babaláwo tí ń bẹ lóde tó dáfá fún un pé kò rí kọ́ ọgbọ́n jájọ lọ ọ̀sẹ̀ yẹn bá gbà fún Ọ̀rúnmìlà bí wọ́n ṣe gbéra tí wọ́n lọ sóde ọ̀run nù láti lọ rè mọ oríṣiríṣi ọgbọ́n tí ó fi máa tún ilé ayé ṣe. Wọ́n dé òde ọ̀run agbede méjì ayé ọ̀run wọ́n kọjá rẹ̀ wọ́n wá dé ọ̀dọ̀ ẹnibodè ọlọ́run gan. Wọ́n ní ẹ̀ńlẹ́ o ẹ dákun fẹ́ àwọn fẹ́ wá kọ́gbọ́n ni o wọ́n lọ́dọ̀ ọ̀tá lọ́dọ̀ ọ̀wọ́ òde ni òun òde yẹn ni ẹ̀ sí ọ̀nù òde ní alákòóso òde ọ̀run gbà náà lọ́hùn ló bá ní tọ̀ ó kọ́ ẹni ọgbọ́n tẹ wá ó wá mú ọ lọ sí ìdí ewé kan ó ní ewé yìí o èyí ni wọ́n ń pè ní míeṣú wọ́n tún pè ní apàìṣà wọ́n tún pè ní àìṣà wọ́n tún pè ní oríṣiríṣi ọkọ̀ tí ewé míeṣú yẹn jẹ́ lẹ́yìn ìgbà ọkọ̀ tí jẹ́ ọ̀tọ̀ ló kọ táwọn lágbàwá ń pè ọ̀tọ̀ ló tọ́ táwọn ìgbìrà ń pè kankan gbogbo ọkọ̀ tí jẹ́ pátáláyé ìlò sọ orúkọ tí míeṣú jẹ́ fún wọn. Ó wá ní tẹ́ bá fẹ́ lò ń bọ̀ wá rí pé wọ́n pẹ́ aṣọ darí tí ń dé bí ọwọ́ ọ̀sán sí ìrọ̀lẹ́ bọ̀ ó ní tọ́ bá fẹ́ lò fún nínú bọ́ ṣe lónìí bọ́ bá fẹ́ lò fún orí fífọ́ bọ́ ṣe lónìí bọ́ bá fẹ́ lò fún ara ríro bọ́ ṣe lónìí ó kún ọ níbi tí wọ́n ń lo ewé yẹn fún ọjọ́ náà lọ́hùn ọjọ́ kan nìyẹn ó dọjọ́ kejì wọ́n bọ́ sí di ewé mi oṣù kọ́tẹ́ yìí ń jẹ́ ń jẹ́ ọlọ́sẹ̀ ń pẹ̀tù ń jẹ́ pẹ̀tù ó ṣàkún ọ ní oríṣiríṣi ọkọ̀ tí ewé jẹ́ fún odidi ọdún 8 ló fi kún ọ ní ewé kọ̀ọ̀kan ní ọjọ́ kọ̀ọ̀kan ọdún kẹjọ pé ó lẹ́ẹ̀ ti mọ̀ nípa ewé o olólùbá ń ṣe ọkọ̀ tí ewé jẹ́ àti tá a fi ṣe o òde kúrò lọ́dọ̀ wọn. Ọ̀rúnmìlà wá bi ọ̀sán ìléèrè pé ńlẹ́ ọ̀sán èyí ti jẹ́ ọ̀gá fún àwọn oníṣègùn tí wọ́n tó sí lẹ́yìn ó ní ìwọ ọ̀sán ó ní ó mà yá àwọn béèrè bóyá ọgbọ́n tán tàbókù ọ̀sán ní ìwọ Ọ̀rúnmìlà ti ráyè ọjọ́ àwọn kúrò nílé láti ọdún 8 ìwọ wá dábùṣe gàdá nísìn ó wá ní kò tún lọ rè é béèrè ìwọ máa lọ́ntì ọlọ́dẹ máa béèrè ó lọ ń tónu olóhùn ó béèrè tó dé bá wí ó wàá pàdé ẹ lójú ọ̀nà wàá aṣọ fún ọ mo bá tún lè bá òde ó ní ilé ìwọ òde ọgbọ́n làwọn wá kọ́ ń bì ǹjẹ́ ọgbọ́n tán àbókù òde lọ́gbọ́n yìí tán ọgbọ́n tó kú lórí gbogbo tó káwọn ọgbọ́n tó kú ló tó kù òun ó kọ́ o ó bá ní kó lọ rí pé ọ̀sẹ̀ orí pé ti lọ ó bá lọ́sẹ̀ yìí ti lọ òun ó kọ́ ó bá ní kó ń ṣe onídìí ewé àkọ́kọ́ ọjọ́ sí tán bẹ̀rẹ̀ ní ọdún 8 tí oríṣiríṣi ewé tán ní ìmí èṣù ní àgbẹ̀ ewé yìí ó ní oníjẹ́ ìmí èṣù oníjẹ́ apàìṣà oníjẹ́ kínní kan oríṣiríṣi nígbà tí orí bá ń fọyàn tó o bá tẹ́ ẹ bá lò fún bóyá ní ẹ máa lò fún orífọ́ yìí onígbò bá yá kò ní ṣiṣẹ́ fún un mọ́ ní oníṣùgbọ́n ọ̀nà tẹ́gbẹ̀gbà tí ò ní fi mọ́ bàjẹ́ ló kọ yín tí ẹ̀yin olóyìnbó ń pè ní expire Ọ̀rúnmìlà ló ní kí nǹkan mọ́ expire Ọ̀rúnmìlà ló nípasẹ̀ Ọ̀rúnmìlà la lè fi ṣe nǹkan kan tí náà tó jẹ́ pé tó bá dè tán kò ní lè tú mọ́ láàlẹ́ ṣe nǹkan kí nǹkan ó tú kó má lè dè mọ́ nítorí pé ètùtù tí wọ́n fi gbé lẹ́sẹ̀ wá kọ́ Ọ̀rúnmìlà ó ní nẹ́ ó ní bẹ́ẹ̀ bá ti wá ṣe ẹ̀ wá tẹ̀ torí tínú bá rún yàn tẹ́ bá tẹ̀ ní fátán ó ní irú ìfáwọ̀ tó ní ó lè ní jẹ́jí ògbè yìí níjọ́ ẹ̀kú méjì ó lè máa rọ́tàn sí alápẹ́tẹ́ ẹnu ẹ̀dọ̀gìrì tẹ̀fúnmọ́lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ó lè pè sí ó lè ẹ̀ wàá lò fún báyìí
ó tó wá ṣe pé orí ní fọyàn gbọ́dọ̀ tẹ́ pè sí ni bẹ́ẹ̀ yóò bá rí bí ẹ mọ̀ pé àdá wọn lóde ló sí ó bí fìrìfìrì yàwó òlú kan aláwọn àwọn ẹyẹ etí òkun àwọn náà torí igi lílà náà dèrú nù wọ́n ní tí ẹ̀ bá tipẹ́tipẹ́ ó ní àtònímọ̀ ní àtẹ̀símẹ́sì àtìjẹta mẹ́jẹta tálàrí olórí ọlọ́fin tí ń lọ rọbí tí ò lè bí ó ní tí ẹ̀ bá tipẹ́tipẹ́ láì ká bí tipẹ́tipẹ́ ló rẹ̀ bí tójú tí mi lè jò ó bó họ ẹ̀ẹ̀kan kí n là fún wọ̀ tálàrí olórí ọlọ́fin bá sì bí wẹ́rẹ́ ó léwé tẹ́ ẹ lọ yẹn tẹ́ ẹ dàṣẹ́ jẹun ó lẹ́wàá dà sí lẹ́wàá rúpọ̀ lẹ́kùn ó jẹ́ ó ló gbọ́dọ̀ tìbí tiẹ̀ wẹ́rẹ́ ká má fọ̀rọ̀ gùn ló wá kún ọ ní ló wá tó kọ́ Ọ̀rúnmìlà fún odidi ọdún 6 míì pé iṣẹ́ tí ewé kọ̀ọ̀kan yẹn ń ṣe ń gbà kó má bàa tún expire tí o kó má bàa dàbí pé kò ṣiṣẹ́ mọ́ ó ní tẹ́mọ̀ lò ó ní nìyẹn bọ́ọ̀rúnmìlà ṣe gbà bẹ́ẹ̀ nìyẹn ọdún 6 pé Ọ̀rúnmìlà bá gbéra ẹ rí bó ti já sí pé Ọ̀rúnmìlà lọ síbi gbogbo àwọn ewé tó ti jẹ́ pé ó ti sọ fún wọn ó sọ fún Ọ̀rúnmìlà ọ̀tẹ̀lẹ́jì ògbè ní tipẹ́tipẹ́ láì kábí kankan yẹ Ọ̀rúnmìlà ti mọ ìtumọ̀ ewé Ọ̀rúnmìlà wá rí pé òun ti mọ à ń tẹfá babaláwo lónìí à ń rọ́tàn sí babaláwo lónìí ó ti wá rí i pé òun ti mọ̀ yín tán ló bá ń padà lọ sí òde ìṣàlàyé ṣé wá rí níjọ́sí tí ọ̀sán yìí tó gbéra pọ̀ lọ lé ayé ń tóun Kọ́rúnmìlà yá dúró òlé lọ́dún 7 kó tó máa dúró kan bí tí ń ti lọ tọ́sán ti lọ níjọ́ náà lọ ní tiẹ̀ ó dé agbede méjì ayé ọ̀run oríta mẹ́ta àràgbá ń ṣàlá ó pàdé èṣù lójú ọ̀nà èṣù sì ní Ọlọ́run fún ní agbára débi pé ó rí nílé ó sì ríta ó mọ gbogbo tí ń ṣẹlẹ̀ ń gan wọ́n ní èṣù wá nílẹ̀ o ọ̀sán olùṣẹ̀jẹ́ gbogbo ráyè ó ṣá kẹ́rẹ́kẹ́rẹ́ gbẹ̀jẹ́ olùwẹ̀ lágbo àrùn ìjà kò tó di ìgòjà mọ́yà ibo lọ tí ń bọ̀ olóhùn tó di ọ̀run bọ̀ ni ewọ́ rẹ̀ ṣe ó náà lọ rè kọ́gbọ́n lọ́dọ̀ òde lóde ọ̀run ni onítọ̀ òun gbé èèyàn ìwọ nìkan lọ́lọ́ ní olóhùn òun nìkan kọ́ òun nìkan bò òun àtọ̀rúnmìlà ni Ọlọ́runmìlà wọn kọ́ ó láláṣẹ jùmọ̀ lé lẹ́yìn ó ní bẹ lọ́hùn ọdún bó lọ wọn lọ olóhùn lọ́lé ayé tó nù ọ̀sẹ̀ wọn sọ oṣù wọn sọ fọ̀sẹ̀ pé bọ́ọ̀ bá wá délé ayé tọ́ bá dọ́dọ̀ àwọn ẹbí Ọ̀rúnmìlà ìyàwó ẹni ọmọ ẹni ṣọ́ọ̀pọ̀ Ọ̀rúnmìlà kú ni àbọ̀pọ̀ sọnù àbọ̀pọ̀ yẹn gbé tí wọn bá lọ́ọ́ pa gan ṣọ́ọ̀mù pọ̀ wọn ò jẹ̀bi wọ́n bá wọn pín ẹtí ìrànmọ́ sí kan ó ní bẹ́ẹ̀ mọ̀mọ́ ní ìwé èṣù ọgbọ́n inú rẹ̀ ó mà dójú ẹ̀ àṣepé òun ti wá gbọ́nu ní oríta mẹ́ta agbẹ̀dẹ méjì ayé ọ̀run oríta mẹ́ta àràgbá ń ṣàlàyé bí ọ̀sán yìí bó ṣe sọmọ ìwò mọ́lẹ̀ síbẹ̀ nìyẹn ló bá ta okùn ara àwọn àwúre àwọn kankan tí èrè òde dúkọ́ lóde ọ̀run èṣù bá bẹ̀rẹ̀ sí í ṣe níbẹ̀ bí n ṣe ń rí àwọn àlejò nìyẹn bí n ṣe ń gba owó ní gba obì ní gba ọgbẹ ní gbẹran ìgbẹran ìgbà orúkọ ìgbà màálù ní ìṣòǹgbẹ mọ́lẹ̀ tọ́rùnmìlà wá ìdè bá ní ọdún 6 Ọ̀rúnmìlà wá dé lọ́dún 6 lóde oríta mẹ́ta àràgbá ṣàǹláì ló bá ọ̀sẹ̀ níbẹ̀ ó náà ní ṣe ọ̀sẹ̀ olùṣèjẹ́ mo gbòòrò ayé òṣà kẹ́rẹ́kẹ́rẹ́ gbẹ̀jẹ̀ olúwẹ̀ lágbára ọ̀nà tí a kò tó dígun ìjàmọ̀yà kí ló ń ṣe ní àyín ó lówó ṣe ó ní tó ń bá délé kí ni kò wí fún àwọn èèyàn rẹ̀ ó lọlé látọdún 6 tó ń ti dé yìí onítọ̀ bó wá ní ewó gbogbo òun ó ní gbogbo àwọn awo tó ń ṣe nu tó ń gbanu èṣù bá mú lára àwọn ẹdán tó Ọ̀rúnmìlà ti jọ kọ́ dáadáa ló bá náà bu ìpẹ́ ló bá náà fún ẹlú gbogbo tó kójọ yìí àwọn ẹgbẹ̀wúrẹ́ gba àgùntàn kan nígbà yìí ló bá mú gbogbo rí ojú tíntín lọ báyìí mọ́ ló bá jù sínú àdó ló bá dé padà ló bá fi okùn sí ló bá fi kọ́rùn ló bá ń lọ sílé ayé lọ Ọ̀rúnmìlà bá ń jọ ń délé ayé wọ́n délé ayé báyìí ọ̀sẹ̀ gba ìrìn àjò tiẹ̀ lọ Ọ̀rúnmìlà náà gba ilé tiẹ̀ lọ ń délé tàì délé báyìí ó ju gbogbo àwọn nǹkan wọ̀nyí lẹ̀ ní gbogbo wọn tó wọ́n ní tó pọ̀ lọ rẹpẹtẹ ní ìgbéraga fi máa wà nínú àwọn alákòóso ọ̀sán ìmíì nígbà míì ṣùgbọ́n lójú èyí tó bá ti rìn mọ́ àwo gidi ní ṣe ìgbéraga rí wọ́n délé ayé báyìí ṣé wáyé Ọ̀rúnmìlà ṣe délé ń tiẹ̀ odidi ọjọ́ 16 ni àwọn èèyàn ní wọ́n fi wọ́n kí Ọ̀rúnmìlà ò dá wọn lóhùn àwọn lọ́jà lọ́ba lára àjèrò ọ̀wárán gbogbo lọ́jà lọ́ba ni wọ́n kí Ọ̀rúnmìlà ó di ọjọ́ 6 Ọ̀rúnmìlà ò dá wọn lóhùn Ọ̀rúnmìlà sì ni ó ti mọ èṣù ti mọ tí ń ṣẹlẹ̀ o èṣù bá tún wọn bá rí ìbá èṣù wọn ní ìwé èṣù ọ̀rẹ́ kí ọ̀rẹ́ rẹ àwọn mọ̀ kíkí kò mọ̀ dáhùn látọdún 6 bóyá wọ́n ń bá yàn jà ni látọdún 16 tó ti lọ bóyá bá yàn jà ń gbọ́ wá dé ní àkúkú mọ̀ ló dá kò burú bọ́ọ̀rúnmìlà ṣe bẹ́ẹ̀ṣù ṣe gba ọ̀dọ̀ Ọ̀rúnmìlà lọ́nu bó ṣe dé ó ní ẹ̀ńlẹ́ o ọba ń kí òṣì máa ń kí gbogbo ìyàwó Ọ̀rúnmìlà ilé ìbọrú ayé Ọ̀rúnmìlà ní bọrú ilé ìbọyè ayé Ọ̀rúnmìlà ní bọyè ilé ìbọṣẹ ayé Ọ̀rúnmìlà ní bọ ṣiṣẹ́ tó já sí pé ó tún kún àwọn ará béèrè kan ní àbẹ̀ náà tó yẹ kí a tún béèrè lé lórí lẹ́sí bá kí gbogbo wọn ó kí ẹ̀ tàì kí ẹ̀ báyìí ó dá lẹ́hànlẹ́ wá kí lọ kí nǹkan kan Ọ̀rúnmìlà wá dá lóhùn ó ní ìwọ Ọ̀rúnmìlà ọmọ ṣe nǹkan kan tó kù díẹ̀ káàtó ó lémi ló ń ṣe wọ́n ní odidi ọjọ́ 16 lọ ti lọ kí ló tàn lọ́jà lọ́ba tí wọ́n ń kí ọtọ́ ọ̀dán lóhùn ó ní wọn ò lè dán lóhùn ó ní ẹni àbá kí wọn ò kí
ẹni àbáyìn wo òyìn ẹ̀rú kọ́ díẹ̀ tí àbáyìn níjà bẹ́ẹ̀ lọ́mọ aráyé fúri wọn gbági ní máa jà ó lóun ò jẹ́ ní ẹni tó yẹ ní kíkí òun kò yẹ kí wọn kọ́kọ́ máa kí ó ní níwọ́dé lọ kí ìyàwó ń kí ọmọ ó níyàwó ńlẹ ni àkọ́kọ́ tó yẹ kí wọn kọ́ kí torí pé obìnrin yẹ ní ẹni tí àbámọ́ gẹ̀ tábàmọ́ kíra fún nítorí pé obìnrin máa ń ṣolérò ó ní àwọn ni wọ́n mú ilérò fún òun láti ọdún bíi mẹ́rìndínlógún tó ti lọ tóun ò bá fi hàn sílé kí wọn ó dúró nulẹ̀ kí wọn tó lé ilé babóde gbùrù ohun èèyàn ní ilé máa gbọ́ bí wọ́n fi rin kọ́ ilé bí ò bá gbọ́ èèyàn ilé máa wò òun ní ọmọ ètò ìyàwó òun ló yẹ kí wọ́n máa kí wọ́n máa ṣe kan ó ní wọ́n dédé kí o ó yẹ lẹ́nu kíkẹ́ tó yẹ kí wọ́n gbóríyìn fún làwọn obìnrin wọ̀nyí tí wọ́n mú ìtòlé fún o ó ní òye ẹni yà foríjì hàn bẹ́ẹ̀ lè sí kò lọ́dọ̀ rẹ̀ ló tún ti lo bí ìṣọ́ra dèjì ní tíṣọ́ fún gbogbo wọn káàkiri Ọ̀rúnmìlà ò bínú sí yín o ẹni tẹ́ kí ló yẹ kílẹ̀ kí o àwọn tí wọ́n múlé fúlọ́ fún ni o àwọn ìyàwó rẹ̀ gan lórí ẹlẹ́ni tẹ́ bá kọ́kọ́ kí o àwọn nìbọrú ìbọyè o ìbọ ṣíṣe àwọn ìyàwó rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ni o ní kíkí tí wọ́n mọ̀ kí babaláwo pé mo yìnbọrú mo yìnbọyè mo mọ̀ kí ìbọ ṣíṣe o Ọ̀rúnmìlà wà á ṣe kí n pé ogbó atọ́ àṣírí ìwòrìwò fún lẹ́yìn ìrìn àjò yìí tí Ọ̀rúnmìlà ti ń dá wọn lò wọ́n bá wọn gba ìwòsàn lọ́dọ̀ Ọ̀rúnmìlà bí wọn bá fẹ́ bí wẹ́rẹ́ èyí tí ọ̀sẹ̀ ti wòwòwò ńgbà míì tí gbogbo rẹ̀ ò tí ì já tó jẹ́ pé bí borí bá fún wọn tó bá tó bí ọ̀sẹ̀ bíi méjì tàbí oṣù mẹ́ta orí yẹn ó tún padà wọ́n tún wá gba oògùn àwọn tí wọ́n bá ìdílé dọ́dọ̀ Ọ̀rúnmìlà tó rúbọ fún wọn kó tó di pé ó ṣètùtù fún wọn kó tó di pé ó ṣe oògùn fún wọn tó tẹ bá ṣe fún wọn orí yóò máa padà mọ́ ni wọ́n tó ń ṣàtọ̀ Ọ̀rúnmìlà ọ̀sẹ̀ wá bí ẹnìkan léèrè pé nítorí ti wò fún yín ẹ mà tún lẹ́tún lọ́dọ̀ Ọ̀rúnmìlà pé náà lẹ́tún bá lọ wọ́n ní lágbájá tó ti wò láti ọdún bíi 5 pé kò ṣọ́wọ́ mọ́ bọ́ọ̀rúnmìlà ṣe bí èṣù ṣe gbọ́ ọ̀sẹ̀ ṣe gbọ́nù yẹn ó bá tọ̀ Ọ̀rúnmìlà lọ ìwọ Ọ̀rúnmìlà ó mọ̀ ń gbọ́ kinní kan ó ní nẹ́bẹ̀ tó ń wò ó ń wò ó wọ́n bá ti wò tán wọ́n tún padà wá òun tó máa wò wọ́n tún padà wá á ní ìwọ mi bá ti wò lẹ́ẹ̀kan ìní lọ ó ní tó ń fi odidi ọdún 7 tó ń lò lẹ́ẹ̀kejì kọ́nù ó ní àti pé odùfà yìí bá a ṣe tẹ̀ àbí bá a ṣe rọ́tàn ṣe ló máa tún ṣọ fún ọ̀sán yìí bó kọ́ ṣe fìdí fúdí bí à ń tẹ fáńtì kẹ̀kẹ́ tó bí stéèjì kan ló ọ̀gbọ́ ẹnu ti fẹ̀ fún gbogbo àwọn ẹlẹ́sìn mẹ́ẹ̀ àwọn ẹlẹ́yà mẹ́ẹ̀ Ifá nìkan ni ẹni tí ó bá kọ́fá yóò fi sùúrù kun ni sùúrù ni Ọ̀rúnmìlà ní tó ìlú ọdún 15 tiẹ̀ ló bá ṣàlàyé fún pé ó máa yá yanjú ẹ èyí tó bá wò nílànà oògùn bí ẹ ṣe pin náà tẹ́ bá tẹ́ bó bá pin náà tó táwọn ṣe gbà yìí ó yá máa jó tẹ́ ẹ̀ máa fi ń jó tí ń jó tó dé ó yá tó ọ̀gbọ́dọ̀ jó mọ́ ní jó mọ́ tí babaláwo bá ní ó yá máa jó ijó lóyè ọ́ tó bá jẹ́ pé bí ó ṣe jó wọ sínágọ́gù nù bí ó ṣe máa jó ìṣónú o nítorí pé àṣẹ rẹ̀ ti ń bẹ ní ọwọ́ Ọ̀rúnmìlà láti gbà tí òun ti lọ lẹ́lẹ́kì tó ń tún ti gba ní tí jẹ́ kí nǹkan expire wá torí ìdí èyí ìdí tí wọ́n fi ń kí wa ní àbọ̀rú àbọ̀yè ìbọ̀ ṣiṣẹ́ nìyẹn àti ìdí tí ọ̀sẹ̀ tí Ọ̀rúnmìlà fi yàtọ̀ fún ọ̀sẹ̀ tí oníṣègùn fi yàtọ̀ sí babaláwo ọmọlẹ́yìn ọ̀sẹ̀ ni àwọn oníṣègùn ọmọlẹ́yìn Ọ̀rúnmìlà ni àwọn babaláwo yàtọ̀ sí oníṣègùn lè tún jẹ́ pé ó hàn sí gbogbo aráyé ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀ ṣiṣẹ́ oníṣègùn ó wà láàyè ọ̀tọ̀ babaláwo wà láàyè ọ̀tọ̀ oníṣègùn jẹ́ lẹ́yìn inú tá a bá ní irúnmọlẹ̀ ojúkọ̀ tó ìgbàmọ̀lẹ̀ ojúkọ̀ sí àwọn tí wọ́n ń pè ní irúnmọlẹ̀ ọ̀hún ara wọn l'Ògún Ṣàngó ara wọn ni ọ̀sán yìí wà ọ̀sán yìí ni ó wà ní ipa àwọn oníṣègùn tó jẹ́ pé ọ̀sán yìí ni àwọn oníṣègùn tó.